ètò ìròyìn àṣà àti ìrìnàjò afẹ́ ti ìpínlẹ̀ Ọ̀yọ́ sẹkítẹ́ríàtì Agodi nílùú Ìbàdàn. Ìròyìn àgbáyé ni a mú wá fún yín. Orúkọ tèmi ni Adémọ́lá Ọlátúnjí. Ṣáájú ẹ gbọ́ kókó tó wà nínú àwọn ìròyìn ọ̀hún. Ọlátúbọ̀sún, Musbaudeen, Abdulrahim àti àwọn márùndínlógójì lé nígba mìíràn ìsíkẹta àwọn arìnrìn-àjò sílẹ̀ mímọ́ Mẹ́kà láti ìpínlẹ̀ Ọ̀yọ́ ti gúnlẹ̀ sí ìlú Mẹ̀dínà. Àmúgbálẹ́gbẹ̀ẹ́ gómìnà Mákindé tẹ́lẹ̀ rí ló ti di ọ̀gá àgbà lẹ́ka ìròyìn nílé iṣẹ́ ìwé ìròyìn Vanguard. Àtíkù àti àwọn gómìnà nínú ẹgbẹ́ òṣèlú PDP ni wọn yóò ṣe àbẹ̀wò sí Wike lójúnà píparí aáwọ̀ tó wà láàrin wọn. Olórí aláàbò nílẹ̀ Nàìjíríà ti fún gbẹ́nàgbẹ́nà tẹ́lẹ̀ rí nílé iṣẹ́ ológun ilẹ̀ wa lẹ́bùn ilégbèé. Eré ìdárayá, Israel Adésànyà ti pe Alex Pereira níjà nínú eré ìdárayá ẹ̀kẹ́ mímù. Báyìí ẹ gbọ́ ìròyìn lẹ́kùnrẹ́rẹ́. Ìsíkẹta àwọn arìnrìn-àjò sílẹ̀ mímọ́ Mẹ́kà ni wọ́n ti gúnlẹ̀ sí orílẹ̀-èdè Saudi Arabia báyìí. Àwọn arìnrìn-àjò ọ̀hún tí wọ́n tó 38 níye ni wọ́n fi pápákọ̀ òfurufú ìlú Èkó sílẹ̀ ní ìrọ̀lẹ́ ọjọ́ àbámẹ́ta tó kọjá yìí, tí wọ́n sì gúnlẹ̀ sí pápákọ̀ òfurufú nílùú Mẹ̀dínà ní alẹ́ ọjọ́ ọ̀hún gan-an. Lọ́gán tí àwọn arìnrìn-àjò náà gúnlẹ̀ ni wọ́n ṣe àbẹ̀wò sí mọ́sálásí ńlá òjíṣẹ́ ńlá Muhammad eléyìí tó wà nílùú Mẹ̀dínà. Lára àwọn arìnrìn-àjò ọ̀hún láti rí kọmíṣánná fún ètò ìròyìn àṣà àti ìrìnàjò afẹ́ nípínlẹ̀ Ọ̀yọ́ ọ̀mọ̀wé Wàsíù Ọlátúnbọ̀sún, kọmíṣánná fún ètò ìṣúná àti ààtò ọ̀jọ̀gbọ́n Babátúndé Musbaudeen pẹ̀lú kọmíṣánná fún ètò ẹ̀kọ́ nípínlẹ̀ Ọ̀yọ́ amòfin Abdulrahman Abdulrahim. Amúgbálẹ́gbẹ̀ẹ́ pàtàkì sí gómìnà Mákindé lẹ́ka ètò ìròyìn tẹ́lẹ̀ rí ọ̀gbẹ́ni Jídé Àjàní ni ó ti di ọ̀gá àgbà lẹ́ka ètò ìròyìn nílé iṣẹ́ ìwé ìròyìn Vanguard báyìí. Ọ̀gbẹ́ni Àjàní, ẹni tí gómìnà Mákindé yàn gẹ́gẹ́ bí olùrànlọ́wọ́ pàtàkì rẹ̀ lẹ́ka ètò ìròyìn ni ó bá gómìnà ṣiṣẹ́ papọ̀ fún ọ̀pọ̀lọpọ̀ ọdún kí ó tó padà sí ààyè rẹ̀ nílé iṣẹ́ ìwé ìròyìn Vanguard. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tó jẹyọ láti ilé iṣẹ́ ìwé ìròyìn Vanguard, ọ̀gbẹ́ni Àjàní ló gba ìsinmi lẹ́nu iṣẹ́ lákòókò tó jẹ́ olùrànlọ́wọ́ pàtàkì lẹ́ka ètò ìròyìn sí gómìnà Mákindé, tí ó sì ti di ọ̀pọ̀lọpọ̀ ààyè tó ṣe kókó mú nílé iṣẹ́ ìwé ìròyìn Vanguard. Ní báyìí ná, àwọn ìgbìmọ̀ májẹ̀kóbàjẹ́ nínú ẹgbẹ́ òṣèlú PDP ni wọ́n ti gbé ìgbìmọ̀ kan kalẹ̀ láti ṣe ìpàdé papọ̀ pẹ̀lú gómìnà Nyesom Wike tìpínlẹ̀ Rivers lójúnà píparí aáwọ̀ eléyìí tó súyọ lẹ́yìn ìdìbò abẹ́nú ẹgbẹ́ òṣèlú PDP ọ̀hún nípa yíyan igbákejì ẹni tí yóò dípò díje fún ètò ìdìbò ààrẹ yúnni Àtíkù Abubakar. Ìgbìmọ̀ ọ̀hún eléyìí tí ẹni tí yóò gbégbá ìdìbò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú PDP ọ̀hún Àtíkù Abubakar léwájú rẹ̀, tí àwọn gómìnà 13 nínú ẹgbẹ́ òṣèlú PDP náà kò sì gbẹ́yìn. Alága ìgbìmọ̀ májẹ̀kóbàjẹ́ nínú ẹgbẹ́ òṣèlú PDP sẹ́nẹ́tọ̀ Walid Jibril ló kéde èyí. Ó jẹ́ kó di mímọ̀ pé àbẹ̀wò sí gómìnà Wike náà ni yóò wáyé lọ́gán tí Àtíkù àti alága gbogbo fún ẹgbẹ́ òṣèlú PDP nílẹ̀ wa Nàìjíríà Ìyọ̀chà Ayù tí wọ́n bá ti padà láti ibi ìsinmi tí wọ́n lọ fún lókè òkun. Lójúnà píparí aáwọ̀ náà pẹ̀lú gómìnà Wike, alága rọ àwọn ènìyàn ìpínlẹ̀ Rivers láti má ṣe fi ẹgbẹ́ òṣèlú PDP sílẹ̀ kí wọ́n ó sì yàgò fún àwọn ọ̀rọ̀ tó bá lè tàbùkù bá ẹgbẹ́ òṣèlú ọ̀hún. Ní báyìí ná, olórí aláàbò nílé iṣẹ́ ọmọ ológun ilẹ̀ wa Lieutenant General Farouk Yahya ti ṣètò ẹ̀bùn ilégbèé fún gbẹ́nàgbẹ́nà kan tẹ́lẹ̀ rí nílé iṣẹ́ ológun ilẹ̀ wa ìrùnì ọ̀gbẹ́ni Adisa Razak. Ẹ̀bùn ilégbèé ọ̀hún, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Farouk Yahya, jẹ́ ìlànà ṣíṣe ayẹyẹ àjọ̀dún ilé iṣẹ́ ológun nílẹ̀ wa tó ń tara ọ̀nà láti ṣe ohun tó tọ́ sí àwùjọ láti farakínra pẹ̀lú àwọn ará ìlú. Ìròyìn jẹ́ kó di mímọ̀ pé ẹ̀bùn ilégbèé bọ́ngálò tí iléeṣẹ́ ológun fún ọ̀gbẹ́ni Razak náà ni ó wà ní agbègbè Ẹlẹ́yẹlé nílùú Ìbàdàn. Nígbà tí ó ń fi kọ́kọ́rọ́ ilé náà lé ọ̀gbẹ́ni Razak lọ́wọ́ lórúkọ olórí aláàbò nílẹ̀ wa
ọ̀gá àgbà lẹ́ka kejì iléeṣẹ́ ọmọ ológun Major General Gold Chibueze dúpẹ́ púpọ̀ lọ́wọ́ Lieutenant General Yaya fún ẹ̀bùn ilégbèé náà. lẹ́ka eré ìdárayá Israel Adesanya ló ti pe Alex Pereira níjà láti figagbága pẹ̀lú rẹ̀ lójúnà dídá ààbò bo bàǹtẹ̀ rẹ̀ níbi ìjà ẹkẹ mímù níbi tí ó ti fìyà jẹ Jared Cannonier níbi ìjà tó wáyé ní Las Vegas lórílẹ̀‐èdè Amẹ́ríkà. lẹ́yìn ìpele ẹlẹ́ẹ̀karùn-ún ni Adesanya fi ẹ̀yìn ọmọ ilẹ̀ Amẹ́ríkà náà janlẹ̀ tí ó sì gbégbá orókè. eléyìí ló fún Adesanya ní àǹfààní láti pe Alex Pereira níjà, ẹni tí í ṣe ọmọ ilẹ̀ Brazil tí òun náà fìyà jẹ Sean Strickland. báyìí ni àmú ìròyìn àgbáyé ti ọ̀sán yìí wá sí òpin, ṣùgbọ́n kí n tó máa lọ ẹ jẹ́ ká tún gbọ́ àwọn kókó tó súyọ nínú ìròyìn ọ̀hún. àmúwá fún yín pé Ọlátúnbọ̀sún, Musbaudeen àti Abdulrahim ni wọ́n wà lára àwọn márùndínlógójì tó wọ́n lé nígbà tó jẹ́ pé wọ́n ní ìrìn àjò lọ sí orílẹ̀-èdè Saudi Arabia fún ìrìn àjò mímọ́ Mecca báyìí. àwọn gbálẹ́gbẹ̀ẹ́ gómìnà Mákindé tẹ́lẹ̀ rí ló ti di ọ̀gá àgbà lẹ́ka ìròyìn iléeṣẹ́ ìwé ìròyìn Vanguard. àtòmùwá fún yín wípé Àtíkù àti àwọn gómìnà nínú ẹgbẹ́ òṣèlú PDP ni wọn yóò ṣe àbẹ̀wò sí Wike lójúnà píparí aáwọ̀ tó wà láàrin wọn. wàyí o, olórí aláàbò nílẹ̀ wa Nàìjíríà ti fún gbẹ́nàgbẹ́nà kan tẹ́lẹ̀ rí nílé iṣẹ́ ológun ilẹ̀ wa lẹ́bùn ilégbèé. lẹ́ka eré ìdárayá amúwá fún yín pé Israel Adesanya ti pe Alex Pereira níjà nínú eré ìdárayá ẹ̀kẹ́ mímù. ẹ pàdé wa ní ọ̀la fún àkọ́tún àwọn ìròyìn wa lóríṣiríṣi títí di ọlọ́hun. ẹ ṣeun tẹ̀tẹ̀ tí gbọ́ wa ní ìkànnì rédíò Aloore. orúkọ tèmi ò yípadà, Adémọ́lá Ọlátúnjínà lórúkọ tí mò ń jẹ́. ẹ kú àtàárọ̀. List.com, royalty-free music for marketing and promotional videos. ọgbà tí a ṣe jiná lóde ìrànjẹ làwọn aláṣẹ ìjókòtì tí wọ́n fẹ́ máa jẹ ọba ni wọ́n ó ṣe gàyà díẹ̀ ná ìlú ló láṣẹ ẹjẹ́ ìlú ó jẹun náà. ìdí nìyí tó fi jẹ́ pé ẹ̀tọ́ ìlú là ń fowó ìlú ṣe nípìnlẹ̀ Ọ̀yọ́. ẹ rí bí ní ètò ẹ̀kọ́ wa ṣe ń jògèrè. LAUTECH ti di tìpínlẹ̀ Ọ̀yọ́. ilé ìwòsàn alábọ́dé bíi 40 ló ti wẹ̀wọ̀ ọ̀tún pẹ̀lú àwọn òṣìṣẹ́ tòun tòògùn àti irinṣẹ́ tó pójú owó. iṣẹ́ sì ti fẹ́ẹ̀ parí pẹ̀lú lórí 100 míì jákèjádò ìpínlẹ̀ Ọ̀yọ́. ààbò tó dájú òun ohun amáyédẹrùn ní ìṣokùnfà ìdásílẹ̀ iléeṣẹ́ ńláńlá láwùjọ. òun náà nípínlẹ̀ Ọ̀yọ́ fi wà nípò kẹta nínú àwọn ìpínlẹ̀ tí ń pawó wọlé jùlọ lábẹ́lé nílẹ̀ wa. ọ̀pọ̀ ọ̀dọ́ ló ti láǹfààní ẹ̀kọ́ṣẹ́ iṣẹ́ àgbẹ̀ lọ́nà ti gbàlódé táṣeyọrí yìí ó sì jẹ́ kó ń jẹ́ sùn wá bọ̀ láìpẹ́ nípínlẹ̀ Ọ̀yọ́. àwọn òṣìṣẹ́ àtòṣìṣẹ́ fẹ̀yìntì ń gbowó wọn lásìkò. pápá àṣírí Adámàsìngbà àtàwọn inú ojú pópó tí ń sòrú dọ̀sán ń kọ́. àwọn ìlú ti sọ pásì ìwádùn níṣèjọba yìí fi ń mọrírì gbogbo àwọn aláṣẹ. gómìnà Ṣèyí Mákindé ló ń sọ fún wa pé pẹ̀lú ìṣọ̀kan wa oòrùn tó kù lókè yìí ó táṣọ ọgbẹ. iléeṣẹ́ ètò ìròyìn àṣà ohun ìrìn àjò afẹ́ tìpínlẹ̀ Ọ̀yọ́ ló ń kéde. iṣẹ́ Olúwa kò sẹ́ni tó yẹ iṣẹ́ Olúwa jù tá a bá lọ. lọ́lọ́run ọba fi gbé àga lọ́lọ́run ọba fi gbé àga ò lẹ́bí ń bínú lẹ́bí ń pẹ̀gàn o. Ọlọ́run jẹ̀dá lọ. tá a bá rẹ̀ ni tá a kórìíra. tá a wá fẹjọ́ ẹ̀sùn Ọlọ́run wípé kó má dépò. tọ́lọ́run wá gbégbé ẹni bẹ́ẹ̀ dépò tán. èèyàn gbà fọlọ́ ni o. kí ló dé ẹni tó ń ṣiṣẹ́ ọ̀tá ọ̀lẹ abiyamọ ọ̀tá gan. wọ́n ní pàkúté ọ̀tá ẹni ègbódù ọ̀yà. ká mẹ́yìn lọ́wọ́lọ́wọ́ ọ̀tún mẹ́yìn lọ́wọ́lọ́wọ́ òsì. ká fẹ́yìn ní délùú sẹ́yìn ẹni tí ò ní yin ni ò ní yin ni. ẹ̀ ń pé gómìnà Ṣèyí Mákindé ò ṣe nǹkan kan kò ṣe nǹkan kan. pẹ̀lú àfojúsùn òpó mẹ́rẹ̀ ẹni tó gbé lọ́wọ́ tọ́lọ́ ń sìn fún un ṣe lọ. akitiyan Ṣèyí Mákindé lójú ọ̀nà ètò ẹ̀kọ́. ó ṣe káńsù 3,000 tó bí ń san lórí ọmọ kọ̀ọ̀kan. ó ṣe ẹ̀kọ́ dọ̀fẹ́. ó pínwé ó tún yàrá ìkàwé ṣe. bẹ́ẹ̀ ló falẹ̀ ẹ̀kọ́ gíga LAUTECH padà di tìpínlẹ̀ Ọ̀yọ́. ètò ìlera ńkọ́. àtúnṣe pẹ̀lú gbégbèsè ohun èlò fúnlé ìwòsàn alábọ́dé. ẹ wo laboratory tó wà nílé ìwòsàn ní Ọ̀yọ́. àwọn ọkọ̀ ambulance gbogbo wọ̀nyí ńkọ́. ìgbìyànjú Ṣèyí Mákindé lórí ìkẹ́tọ̀ ààbò lè mú dán nípínlẹ̀ Ọ̀yọ́ ńkọ́. ó pèsè ọkọ̀ fáwọn agbófinró kí wọ́n máa fi yíde patrol ní tìbútòrò ìpínlẹ̀ Ọ̀yọ́. operation boss tó kó fún wọn láyé tẹ̀ ìwéré ilé àtàgọ́ rẹ̀. CCTV camera lójú pópó l'Íbàdàn. commissioning of mobile squadron units lágọ̀ rẹ̀. tó wá dà bẹ́ẹ̀ kẹ́ ẹ máa gbéṣẹ́ yìí ò ṣe nǹkan kan. nípínlẹ̀ Ọ̀yọ́ wa ìtẹ́tọ̀ ọ̀gbìn ìrànwọ́ ìjọba gbà. ó ṣàgbékalẹ̀ farm estate lákòókò. èrú àti awẹ́ lábẹ́ òsádà
padà. ó tún fẹ́ gbẹ̀rún lọ́nà ogún àgbẹ̀ lẹ́sọ̀ kí wọ́n gbìn lóko wọn. ó mójútó ìdókòwò tó lè máa pawó wọlé fún wa nípínlẹ̀ ọ̀yọ́. asphalt àti quarry plant níjàyè. gbogbo ẹni tó ń ṣe sí ọ̀fọ̀ ilẹ̀ rẹ̀ báyìí nípínlẹ̀ ọ̀yọ́ ní kíákíá ìrọ̀rùn ló ń bá dé o. ẹgbẹ̀gbẹ̀lẹ́gbẹ̀ owó tó gbé kalẹ̀ fún dènà covid-19 nípínlẹ̀ ọ̀yọ́. bó ṣe ń faná ló ń ṣọ̀nà ló ń ṣomi. owó oṣù àwọn òṣìṣẹ́ yàmọ́. bẹ́ẹ̀ làwọn òṣìṣẹ́ fẹ̀yìntì ń gbẹ̀tọ́ wọn déédéé. a ní ẹ̀rìn gbòòrò wò kẹ́rì iṣẹ́ tíṣe yìí mákindé ń ṣe ẹlẹ́ẹ̀ráyè. ẹ̀yin èèyàn wa nípínlẹ̀ ọ̀yọ́. ṣé wàá rí báyìí pọ́lọ́wọ́ kan tẹ̀nu. ẹ kí sáwọn tẹ̀m̀bẹ̀lẹ̀kọ ẹ̀dá tí wọn kì í ráṣẹ yọrí ẹlòmíì. ẹ jẹ́ gbárùkù tí ẹnjìnìá Ṣèyí Mákindé kó kẹsẹ̀ járí. lójú pọ̀nà àfojúsùnkún mẹ́rẹ̀ẹ̀rin tó gbé lọ́wọ́ yìí. ẹ̀yin ará bí ẹ fọ̀ tẹ́lẹ̀. ẹ ò gbọ́dọ̀ o fàjà mi àgbẹ̀ máa lù. ìkéde ìwá láti iléeṣẹ́ ìròyìn àṣà àtìrìnàjò afẹ́ nípínlẹ̀ ọ̀yọ́. Adio. bàbá ẹ kú kalẹ̀. wá wo nǹkan òòdì pé àtòkèrè ló làákàyè tí wọ́n ń wo sàkún nǹkan ṣáájú káwọn kan tó mọ fóúnjẹ láwa lójú níjọba àpínlẹ̀ ọ̀yọ́ ti káwọn ọ̀dọ́ kan jọ sílùú awẹ́ láti máa kọ́ nípa iṣẹ́ àgbẹ̀ lọ́nà tìgbàlódé lábẹ́ àmójútó àjọ IITA. mo rí bẹ́ẹ̀ bàbá sẹ́yìn ọ̀gbọ́n tí ń lọ ń gbòòrò ni wọ́n ní ìṣèjọba tí ń bẹ lóde báyìí audio government ni wọ́n ń pè. èwo lẹ̀ ń pè báwọn. ìjọba tí ń fẹnu yàrá sọ́bẹ̀. Àdìó ní bí mo ti wí fún wọn pé kó yé wọn pẹ̀lú ọ̀bọ̀já wúrà ṣé nǹkan tá a fojú rí ni àbí ń tó farasin ọ̀nà mọ́níyà àjàyè títí tó fi dé sẹ́yìn iṣẹ́ ti fẹ́ parí ń bẹ̀ ọ̀nà olóko mẹ́rin tó yọ kùlùlù láàrin ìlú Ṣakí ọ̀gbọ̀rọ̀ títí tó fi dé Ìgbòho tí ò ti ṣe é rìn mọ́ látọjọ́ tó ti pẹ́ bẹ́ẹ̀ sì ni ọ̀ǹdàjì l'Ògbómọ̀ṣọ́ iṣẹ́ sì ń lọ lọ́wọ́ báyìí lórí ètò ìlera tó múnádóko jákèjádò ìpínlẹ̀ Ọ̀yọ́ bẹ́ẹ̀ sì làwọn òṣìṣẹ́ àtòṣìṣẹ́ fẹ̀yìntì ò láláṣẹ mọ́ kí wọ́n tó rẹ́tọ̀ wọn gbà. bàbá gbogbo ń tẹ́ ẹ sọ yóò tọ́ ni kò sí rọ́ńbẹ́ àmọ́ ẹ̀kọ́ yìí lọ́wọ́ọ́rọ́ pọ̀ kò jónú ẹ sì mọ̀ pé eégún tó bá rorò làwọn á kó bí ìbọn lẹ̀. Àdìó a ti gbọ́n jù bẹ́ẹ̀ lọ ìpínlẹ̀ Ọ̀yọ́ eégún tó bá ṣoore fún wa báyìí làwọn ń kó bí ìbọn. ẹ kú àgbà bàbá. kò ní í dalẹ̀ ìmọ̀ tú ìmọ̀ jọ ìmọ̀ ẹni ní kò ní í dalẹ̀. iléeṣẹ́ ètò ìròyìn àṣà ohun ìrìn àjò afẹ́ tìpínlẹ̀ Ọ̀yọ́. SafeMusicList.com, royalty-free music for marketing and promotional videos. To Aloore Radio, transmitting from the GSM Studio, Ministry of Information, Culture and Tourism, Agodi Secretariat, Ibadan, Oyo State, Nigeria. You're welcome to the World News. My name is Aboyedioju. First, the highlights. Olatubosun Musbaudin Abdul Rahim, 235 others among third batch of Oyo pilgrims to Medina. Makinde's former aide becomes Vanguard General Editor. In another news, Atiku PDP governors others to visit Wike in reconciliatory move. And the Chief of Army Staff gifts former Army carpenter apartment. And on the foreign scene, Adesanya calls out Ferreira after retaining his middleweight championship title. And here's the news in full. The third batch of Oyo State programs have arrived Saudi Arabia. The 238 pilgrims who left Muritala International Airport in Lagos at 5:20 p.m. on Saturday evening landed at the Abdul Aziz International Airport, Medina, in Saudi Arabia at 10:50 p.m. on the same day. The pilgrims on arrival visited Prophet Muhammad's mosque in Medina. Among the 238 programs are Commissioner of Information, Culture and Tourism, Dr. Wasiu Olatubosun, Commissioner for Budget and Planning, Professor Babatunde Musbaudin, as well as the Commissioner of Education, Barrister Abdurrahman Abdurrahim. Also, the former Special Advisor on Media to Governor Ṣèyí Mákindé, Mr. Jide Ajani, has become Vanguard Newspaper General Editor. Ajani, who was appointed by Governor Makinde as a special advisor on media, worked with the governor for some years before he returned to his base, Vanguard Newspaper.
According to Vanguard newspaper, Ajani had been on leave of absence to serve as the media advisor to Governor Makinde, and before the leave he had served Vanguard in different capacities, including political editor, deputy Sunday editor, and others. Meanwhile, the Board of Trustees of the People's Democratic Party, PDP, has set up a reconciliatory committee to meet with Governor Nyesom Wike of Rivers State over the fallout of the party's presidential primary and crisis trailing the nomination of a running mate. The committee is to be headed by the party's presidential candidate and former Vice President Atiku Abubakar and has 13 PDP governors as members. Chairman of the party's BOT, Senator Walid Jibril, made the announcement in a statement saying this visit to Governor Wike will take place immediately after Atiku and the PDP National Chairman, Yorchia Ayu, return to the country from their vacation. Ahead of the reconciliatory meeting with the governor, the chairman appealed to party members in Rivers not to leave the party and shun comments aimed at reducing and running down the party. Also, the Chief of Army Staff, Lieutenant General Farouk Yahya, has gifted a former carpenter of the Nigerian Army, Adisa Razak, a one bedroom bungalow. The reward, according to the Army Chief, was in line with the spirit of Nigerian Army Day celebration, a part of the Army's cooperative social responsibility, which is focused on improving civil-military relationship. Report says that the bungalow gifted to Razak is situated at the second phase Post Housing Development Limited, Eleyele, Ibadan. Performing the handing over on behalf of the Chief of Army Staff, the General Officer Commanding 2 Division, Major General Gold Chibuzi, thanked the COAS for the good gesture and congratulated Razak for his contributions to the Army. And on the foreign scene, Israel Adesanya has called out Alex Pereira for his next title defense after retaining his middleweight championship by beating Jared Cannonier in the main event of the UFC 276 at the T-Mobile Arena in Las Vegas. Adesanya's superiority in striking was evident in the octagon as Cannonier could not land any telling blow. After the fight, Adesanya called out for former kicking boxing rival Alex Pereira after the Brazilian knocked out Sean Strickland on the undercard of the UFC 276. And before I end the world news, here is the news, the new highlights again. Olatubosun Musbaudin Abdul Rahim, 235 others among third batch of Oyo pilgrims to Medina. Makinde's former aide becomes Vanguard General Editor. Also, Atiku PDP governors others to visit Wike in reconciliatory move. And also the Chief of Army Staff gifts former Army carpenter apartment. And on the foreign scene, Adesanya calls out Ferreira after retaining his middleweight championship title. On that note, we end the world news from Aloore Radio, transmitting from the GSM Studio, Ministry of Information, Culture and Tourism. My name is Aboyede Ojo. Thank you for being there. SafeMusicList.com, royalty-free music for marketing and promotional videos. SafeMusicList.com, royalty-free music for marketing and promotion.